Yàtọ̀ sí ẹtu. Kí ni orúkọ mìíràn tí a lè pe antelope ní èdè Yorùbá? A. Ọ̀bọ. B. Òbèjé. D. Ewúrẹ́ igbó. E. Egbin. Tọ́ ẹ̀yin èèyàn wa, gbogbo wa la mọ̀ antelope. Orúkọ Yorùbá fún antelope òun ni ẹtu ni orúkọ Yorùbá fún antelope. Ṣùgbọ́n tí a bá fẹ́ lo orúkọ ẹtu fún antelope, kí ni orúkọ mìíràn tí a tún lè pe antelope yàtọ̀ sí ẹtu? A. Ọ̀bọ. B. Òbèjé. D. Ewúrẹ́ igbó. E. Egbin. Èwo ni orúkọ mìíràn tí a tún lè pe antelope tí a ò bá fẹ́ pè ní ẹtu nínú gbogbo àwọn ìdáhùn? Bẹ́ẹ̀ bá mọ̀, ẹ bá wa fi sí abala ìrísí kí gbogbo wa ká jọ kọ́ ẹ̀kọ́. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tí a jọ ń gbé àṣà, ìṣe àti èdè wa tí a jọ ń gbé lárugẹ. Bí ẹ bá fẹ́ràn ohun tí a ń ṣe lórí ìkànnì wa, ẹ bá wa tari àwọn fọ́nrán wa sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí àwọn náà lè darapọ̀ mọ́ wa ká jọ máa gbé àṣà, ìṣe àti èdè wa ká jọ máa gbé lárugẹ. Kò ní bàjẹ́ o, ẹ ṣeun, a dúpẹ́. Ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.